èmi ọmọ yín ọ̀rẹ́ yín ni Ìyá Yorùbá. Ẹ káàbọ̀ sórí ètò Jẹ́ ká ka Yorùbá. Ní abala ètò tó kọjá, a bẹ̀rẹ̀ sí ní ka ìwé apanilẹ́kúnjayé látọwọ́ Ọláléyé Rukayat. Lónìí a máa tẹ̀síwájú ní ojú ìwé kẹta ìwé náà. Ẹ máa bá mi ká lọ. Kí a má fa ọ̀rọ̀ gùn, wọ́n palẹ̀ òkú mọ́. Ṣé ẹni tí ó sìnkú ló bo àṣírí òkú? Ẹni tí ó ń sunkún, ariwo lásán ló ń pa. Tèmídùn sunkún, ojú ní òun kò rán níṣẹ́. Ìgbéyàwó alárinrin ni Àkànbí àti Tèmídùn ṣe. Ayé gbọ́, bẹ́ẹ̀ lọ́run sì mọ̀ pẹ̀lú. Kò sí oúnjẹ tí ènìyàn wá débẹ̀ tí kò ní rí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni kò dáná nílé rẹ̀ lọ́jọ́ náà. Kí a má parọ́, ó yẹ Àkànbí àti Tèmídùn ní ọjọ́ náà. Ọdún kìíní, kejì, kẹta tí Tèmídùn ti wọlé Àkànbí kò gbọ́ kó, bẹ́ẹ̀ ni kò gbọ́ pá, kò lóyún àárọ̀ dalẹ́ rí. Gbogbo ìgbìyànjú Tèmídùn àti ọkọ rẹ̀ láti di ọlọ́mọ láyé kí wọ́n lè bá a kúrò nínú ẹgbẹ́ àgàn pàbó ló ń já sí. Nígbà tí ó di ọdún karùn-ún tí Tèmídùn ti wọlé ọkọ tí kò sì lóyún débi wípé yóò bímọ, ni àwọn ẹbí Àkànbí bá parapọ̀. Wọ́n mú ìyàwó mìíràn wá fún Àkànbí. Àkànbí fárígá pé òun kò fẹ́ ìyàwó. Ó ní bí àsìkò Ọlọ́run bá tó, àwọn yóò bímọ. Ó sì fi ìbínú lé wọn jáde kúrò ní ilé rẹ̀. Àwọn ẹbí Àkànbí bẹ̀rẹ̀ sí pariwo Tèmídùn pé òun ni kò jẹ́ kí ọkọ rẹ̀ fẹ́ ìyàwó mìíràn. Wọ́n ní ó ti ròfọ́ fún un jẹ. Nígbà tí ìsọlẹ́nu yìí pọ̀, ni Tèmídùn bá bẹ ọkọ rẹ̀ pé kí ó gba Àbíkẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, kí àwọn ẹbí rẹ̀ yé pariwo òun kiri. Báyìí ni Àkànbí gbà láti fi Àbíkẹ́ ṣe ìyàwó kejì. Ní ọjọ́ tí Àbíkẹ́ wọlé, níṣe ni òtútù dàbò Tèmídùn. Ṣé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú? Nígbà tí ara Tèmídùn kò gbà á mọ́, ni ó bá wọ yàrá rẹ̀ lọ. Ó tilẹ̀kùn mọ́rí, ó sì bẹ̀rẹ̀ sí wa ẹkún mu bí ẹni mu gàrí. Láti ọjọ́ tí Àbíkẹ́ ti wọlé, ni Tèmídùn kò ti ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé mọ́. Oríṣiríṣi orin òwe ni Àbíkẹ́ máa ń kọ bú Tèmídùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó sì máa ń fi ọmọ bú Tèmídùn. Yorùbá bọ̀, wọ́n ní èéfín nìwà. Bí a bá bò ó mọ́lẹ̀, yóò padà rú jáde náà ni. Àbíkẹ́ ti bẹ̀rẹ̀ sí wu àwọn ìwà burúkú ọwọ́ rẹ̀. Bí ó ti ń mu ọtí, ni ó tún ń jalè. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Àkànbí ti lọ fi ẹjọ́ sun àwọn ẹbí, ṣùgbọ́n wọn kò gbàgbọ́. Wọ́n ní irọ́ ni ó ń pa. Níbí yìí ni a ó ti dánu dúró lórí abala yìí. A ó tẹ̀síwájú lábala tó ń bọ̀. Èmi ti yín tòótọ́, Ìyá Yorùbá. Ire o.